Olúwa gbé mi ga o. Olúwa gbé mi ga níbikíbi nígbàkúgbà. Orúkọ ọmọ níròmọ. Olúwa máa gbé ọ̀gá o nírẹ̀lẹ̀ láíláí. Emmanuel olówó orí Olúwatóyìn ní Maryland ní Amẹ́ríkà. Ọdún ẹ̀ lóde. Gbéra nílẹ̀ òdì ìdí ọkùnrin takuntakun akíkanjú. Ọmọ bá sàn mí o. Ikú ní bámbẹ́ ló jẹyà fún ọ. Àrùn ní bámbẹ́ ló jẹyà fún ọ. Ìbànújẹ́ ní bámbẹ́ ló jẹyà fún ọ. Lọ́lọ́run ọba. Bàbá Olúwafífẹ́ mi Williams. Bàbá Fadékẹ́ mi Christiana. Bàbá Olúwafẹ́mi Síre David. Ó ní fojúsùnkún ọmọ onítọ̀nàwó sáré ọmọ bó ti wù kó pẹ́lẹ́ ayé tó. Àrídùnnú ni ó nídàríbànújẹ́ lójú àráyé. Olúwa gbé mi ga o. Olówó orí Olúwatóyìn bẹ́tí ẹ̀ bá jẹ́ ọmọ mi kan rárá. Àkànkẹ́ ní pé èrí rẹ̀ mo pé ọ̀ṣọ́wó mo pé ọ̀ṣọ́lá mo pé ọ̀ṣá ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ọ̀gángan. Ẹ̀gbọ́n rẹ̀ QVA ló rán mi wá bí ó ní wá máa gborí ẹni rere. QVA ní báńkà búrò mi o. Àbígbẹ̀yìn ìwà ni onínú re ó níwà àrèrè. Àbúrò mi ni àdùnmáàdán arẹwà lọ́kùnrin dùnú mi ni adùn bá tán adùn bá dámọ̀ ọ̀ràn. Olúwa gbé mi ga o. QVA ní kí ọ̀dà àdá kí n tún délé àwọn bàbá tó bí nílọ́mọ. Ìjẹ̀ṣà bẹ̀ ní o. Tẹ̀ẹ́nì gbọ́ ọ̀làwọ̀n máa tẹ́ni ìgbòrè ògùn náà lọ́ọ́ máa rìn lọ́sìn. Ògùn náà lọ ọmọ ogun tí ń gbà ní tí ń gbàgbà ẹni. Ogun torí kan ìjà Hausa o. Emmanuel ogun torí òbí ọjà Ìjẹ̀ṣà. Ọjọ́ tó ogun jà Hausa ó kọ́kọ́ ń lọ. Ọjọ́ ogun jà Ìjẹ̀ṣà ogun òkú bí lọ. Ọwọ́ ọmọ olóbì kan àjà sọ́wọ́. Ọwọ́ ọmọ olóbì kan àjà sọ̀rọ̀. Ọwọ́ ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́n ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́. Emmanuel mọ̀ pé òbí tó bá fẹ́ tẹ̀ níyàwó sẹ́rù ẹni. Èyí tí ó bá fẹ́ tẹ̀ níyàwó sínú igbó ẹranko búburú àárín mú lọ sẹ́nu. Wọn ò lè ká gba Ìjẹ̀ṣà. Wọn ò lè ká gba Ìjẹ̀ṣà. Wọn ò lè ká gba Ìjẹ̀ṣà kí mọ́mọ́ jọ̀bì tó gbó kánkán o. Ìjẹ̀ṣà bẹ̀ ní ọmọ olóbì ṣe èje. Òwò ọmọ olóbì ìṣẹ̀fà. Lẹ́mọ̀nà ọmọ olóbì ìṣẹ̀dínlógún o. Kéékèèrè ọwọ́ wọn kì í mú kan yọgọ àgbà Ìjẹ̀ṣà gbọ́dọ̀ jẹ́ ká bàbà. Olúwa gbé mi ká sóhun gbọ́ bí mo ti ń kó kí àwọn bàbá rẹ̀. QVA ló rán mi wá bí. Òwò ọmọ kúkú ń dùpọ̀ abẹ́wé gẹ̀rú àpọ̀jogún wá sí rúmọ́ gàlẹ́gàlẹ́. Èmi ti kì ọ́ o. Emmanuel wá fún mi lóbi tó gbó kánkán jẹ. Àṣẹ yìí ṣàmọ́dún ọdún yìí. Ọdún dùn ló sì mo bá wọn ṣe QVA ló rán mi wá bí. Bí wọ́n bá wá bí ọpẹ́ta ní kò rí ewì yìí kò mọ wí fún wọn wípé èmi ni Akíngbé olóko méjì àgbẹ̀ níjẹ́. Èmi làkànkẹ́ Chanter o. Òwò ọmọ ẹ̀yìn ilé àkóbí ìṣẹ̀ṣẹ̀ ọmọ lójoojó yìí. Ìjẹ̀bú ní sẹ́lẹ̀ àwọn bàbá mi. Ó tún díjọ́ mi. Ó di